Mo kí gbogbo ẹ̀yin bàbá àti màmá tí ẹ̀ ń gbọ́ mi nílé, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò ẹ̀dẹ̀ ọ̀dá bí, oore ọ̀fẹ́ gbogbo wa yóò máa pọ̀ sí. Mo kí wa kú àbọ̀ sí ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ti ọ̀sẹ̀ yìí, tí í ṣe èyí tó gbẹ̀yìn nínú oṣù keje ọdún tá a wà yìí. Orí ọ̀rọ̀ wa tí à ń yẹ̀wò lọ́sẹ̀ yìí nínú gbogbo àwa ìjọ tá ń tẹ̀lé ìlànà ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi gbogbogbò bí ìjọ onítẹ̀bọmi káàkiri gbogbo àgbáyé, òun ni Ọlọ́run dá wa nídè. Ọlọ́run dá wa nídè, Ọlọ́run rà wá padà. Ọlọ́run dá wa nídè, Ọlọ́run rà wá padà. Ọlọ́run sọ wá dọmọ. Ọlọ́run dá wa nídè. À ń lọ kẹ́kọ̀ọ́ nínú ìwé orin Dáfídì, orin 130, Psalms 130. Orin Dáfídì, orin 130, ó ní à ń ti ń lọ kẹ́kọ̀ọ́. Ṣé Bíbélì yín wà lọ́wọ́ yín? Ẹ jẹ́ kí a ká sì jọjọ kà. Mò ń kà láti inú Bíbélì mímọ́ Yorùbá, èyí tó kà báyìí pé, láti inú ibú wá ni èmi ké pè ọ́, Olúwa. Olúwa, gbóhùn mi, jẹ́ kí etí rẹ kó tẹ́ sílẹ̀ sí ohùn ẹ̀bẹ̀ mi. Olúwa, ìbá ṣe pé ìwọ a máa sàmì ẹ̀ṣẹ̀, Olúwa, ta ni ìbá dúró? Nítorí ìdáríjì wà lọ́dọ̀ rẹ, kí a lè máa bẹ̀rù rẹ. Èmi ó dúró d'Olúwa, ọkàn mi dúró, àti nínú ọ̀rọ̀ rẹ̀ ni èmi ń ṣe ìrètí. Ọkàn mi dúró de Olúwa ju àwọn tí ń ṣọ́nà òwúrọ̀ lọ. Àní ju àwọn tí ń ṣọ́nà òwúrọ̀ lọ. Ísírẹ́lì, ìwọ ní ìrètí ní ti Olúwa, nítorí pé lọ́dọ̀ Olúwa ńlá àánú wà, àti lọ́dọ̀ rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìdáǹdè wà. Òun ó sì dá Ísírẹ́lì nídè kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ gbogbo. Òun ó sì dá Ísírẹ́lì nídè kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ gbogbo. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run. Kí Olúwa bùkún ọ̀rọ̀ rẹ̀ fún ìgbàlà ẹ̀mí gbogbo wa. Ẹsẹ̀ wúrà wa fún ọ̀sẹ̀ yìí, ẹsẹ̀ láti rántí, ẹsẹ̀ akọ̀ọ̀kan, ó ní ẹsẹ̀ ìkeje ìwé tí a ti ń lọ kẹ́kọ̀ọ́ yẹn, orin Dáfídì, orin 130, ẹsẹ̀ ìkeje rẹ̀, èyí tí mo tó kà ní ẹ̀ẹ̀mejì sí fún àtẹnumọ́. Ó kà báyìí pé, Ísírẹ́lì, ìwọ ní ìrètí nínú Olúwa, nítorí pé lọ́dọ̀ Olúwa làánú wà, àti lọ́dọ̀ rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìdáǹdè wà. Ísírẹ́lì, ìwọ ní ìrètí nínú Olúwa, nítorí pé lọ́dọ̀ Olúwa ni àánú wà, àti lọ́dọ̀ rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìdáǹdè wà. Nínú ẹsẹ̀ wúrà wa yìí, ẹsẹ̀ ìkeje yìí gan lórí ọ̀rọ̀ wa ló ti jáde. Ọlọ́run dá wa nídè, nínú rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìdáǹdè wà. Ọlọ́run dá wa nídè, nínú Ọlọ́run ni ọ̀pọ̀lọpọ̀ ìdáǹdè wà. Nínú ẹsẹ̀ ìkeje láti fa orí ọ̀rọ̀ wa fún ọ̀sẹ̀ yìí, ò láti fà yọ. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kú àbọ̀ sí ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ti ọ̀sẹ̀ yìí. Àdúrà mi ni wípé bí a ti ń lọ kẹ́kọ̀ọ́ náà, Olúwa ó ṣí wa níyè láti fòye ọ̀rọ̀ rẹ̀ yé wa. Yóò sì ràn wá lọ́wọ́ láti lè jẹ́ olùṣe ọ̀rọ̀ náà. Èyí ni ẹ̀kọ́ tó gbẹ̀yìn fún oṣù keje ọdún tí a wà yìí, ọdún 2024. Ẹ̀sìn ọ̀rọ̀ wa tẹ́ ẹ̀ bá gbàgbé láti bẹ̀rẹ̀ oṣù yìí, òun ni fífi ìrètí hàn. Mímú ìrètí jáde nínú àìnírètí. Tẹ́ ẹ̀ bá gbàgbé inú ẹ̀kọ́ àkọ́kọ́ tá a kọ́ níbẹ̀rẹ̀ oṣù yìí, ní ìsinmi àkọ́kọ́ nínú oṣù yìí, ibẹ̀ la ti rí ẹlẹ́kùn Jeremáyà, èyí tí ìṣubú Jerúsálẹ́mù sí ọwọ́ àwọn ará Bábílónì sojú rẹ̀ kòrókòró, níbi tó ti ń sunkún ìbànújẹ́ tó ti bá nítorí pé àwọn ará Bábílónì pa àwọn èèyàn rẹ̀ nípakúpa. Wọ́n mú tẹ́ḿpìlì Olúwa, wọ́n dáná sun odi Jerúsálẹ́mù, wọ́n wó palẹ̀. Ohun rere gbogbo tí ń bẹ ní Jerúsálẹ́mù wọ́n kó lọ sí Bábílónì. Gbogbo àwọn èèyàn tó kúkù tó yanjú wọ́n kó wọn lọ Bábílónì. Àwọn ọlọ́kùnrùn wọ́n dà wọ́n lẹ̀ sí
Jerúsálẹ́mù kí wọ́n mọ̀ jìyà àjẹkú. Nínú gbogbo ìṣẹ̀lẹ̀ yìí, nínú ẹ̀kọ́ àkọ́kọ́ níbẹ̀rẹ̀ oṣù yìí, a rí i wípé ẹlẹ́kùn Jeremáyà yìí ìrètí rẹ̀ sì tún sọjí nínú Olúwa. Nínú àìnírètí òun, ó sì tún ní ìrètí nínú Olúwa. Tẹ́ ẹ̀ bá gbàgbé, inú ẹ̀kọ́ wa ọ̀sẹ̀ kejì nínú oṣù keje yìí, a kẹ́kọ̀ọ́ nípa bàbá àgbà kan tó ti bá Ọlọ́run rìn láti ìbẹ̀rẹ̀ ayé rẹ̀ títí tó fi dàgbàlagbà, tó fi ewú orí. Ṣùgbọ́n ńgbà ó dàgbà tó ti darúgbó, òun làwọn ọ̀tá wọ́n á gbìmọ̀ pọ̀ lòdì sí i láti gbẹ̀mí rẹ̀. Níbi tó ti wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ló ti ké pe Olúwa. Ìrètí rẹ̀ sọjí nínú Olúwa, ó ké pe Olúwa, Olúwa sì dá lóhùn. Nínú ìwé Sáàmù orí 150 àti ẹsẹ̀ 12 sí 21 láti kẹ́kọ̀ọ́ ní ọ̀sẹ̀ kejì tẹ́ ẹ bá gbàgbé. Bákan náà, nínú ọ̀sẹ̀ kẹta, a kẹ́kọ̀ọ́ nípa ọkùnrin kan èyí tó jẹ́ wípé ó ń la ìpèníjà kọjá. Nínú ìwé Sáàmù orí 119 ẹsẹ̀ 73 sí 80 tá a ti kẹ́kọ̀ọ́ ní ọ̀sẹ̀ tó kọjá. Ọkùnrin yìí ó ń la ìpèníjà tó burú kọjá, ṣùgbọ́n nínú àìnírètí rẹ̀, ìrètí sọ nítorí pé ó gbẹ́kẹ̀ rẹ̀ lé ọ̀rọ̀ Ọlọ́run. Torí ọ̀rọ̀ Ọlọ́run ni kì í tí, ọ̀rọ̀ Ọlọ́run ni kì í sá, ọ̀rọ̀ Ọlọ́run wà nígbà gbogbo, ọ̀rọ̀ Ọlọ́run kì í yẹ̀. Ọ̀rọ̀ èèyàn á máa yẹ̀, èèyàn ní sọ pé pàdé mi níbẹ̀ yẹn lọ́la, tẹ́sì débẹ̀ tí ẹ ní rí mọ́. Ṣùgbọ́n Ọlọ́run wa bọ́ bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni máa ń rí, alágbára ni. Lọ́sẹ̀ yìí tí í ṣe ẹ̀kọ́ tó parí oṣù yìí, àwọn á lọ lè wo ẹlẹ́ṣẹ̀ kan. Àṣẹlẹ́ṣẹ̀ náà lè pe Ọlọ́run kọ́lọ́run ó sì dáhùn. À ń lọ wo ẹlẹ́ṣẹ̀ kan èyí tó jẹ́ wípé bó tiẹ̀ jẹ́ ẹlẹ́ṣẹ̀ tí ìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ sì ti gbé ṣubú látòkè, tó ti ré lulẹ̀ dì nínú ilẹ̀ tó ṣubú sí dìhun, nínú ibú tó wà náà, ó ké pe Olúwa. Ìrètí rẹ̀ sọjí nínú àìnírètí. À ń lọ kẹ́kọ̀ọ́ nípa arákùnrin yìí nínú ẹ̀kọ́ wa ti òní, tí à ń lọ kọ́ nínú orin Dáfídì, orin 140. Gbogbo ẹsẹ̀ tí ó wà ńbẹ̀ ńlẹ̀kọ́ wa sì dá lé lórí. Ẹsẹ̀ 8 náà ló wà ńbẹ̀. Gbogbo ẹsẹ̀ 8 òun náà láfi kẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ wa yìí a wá pín sí ọ̀nà méjì pàtàkì. Abala àkọ́kọ́ rẹ̀ a pè ní ẹ̀bẹ̀ fún àánú. Ẹ má gbàgbé, mọ́ lẹ́lẹ́ṣẹ̀ ni, ẹlẹ́ṣẹ̀ ń bẹ̀bẹ̀ fáànú. Abala àkọ́kọ́ ẹ̀kọ́ wa nù, èyí tó ní í ṣe pẹ̀lú ẹsẹ̀ 4 àkọ́kọ́ nínú Sáàmù tá à ń wò yẹn. Orin Dáfídì orin 140 ẹsẹ̀ 4 àkọ́kọ́. Ṣé bẹ́ẹ̀lì yín wà lọ́wọ́ yín? Ẹ jẹ́ a jọ tún kà lẹ́ẹ̀kan sí. Ìwé mímọ́ ní, láti inú ibú wá ni èmi ké pè ọ́ Olúwa. Olúwa, gbóhùn mi, jẹ́ kí etí rẹ kí ó tẹ́ sílẹ̀ sí ohùn ẹ̀bẹ̀ mi. Olúwa, ìbá ṣe pé ìwọ a máa sàmì ẹ̀ṣẹ̀, Olúwa, ta ni ìbá dúró? Nítorí ìdáríjì wà lọ́dọ̀ rẹ, kí a lè máa bẹ̀rù rẹ. Olúwa, ìbá ṣe pé ìwọ a máa sàmì ẹ̀ṣẹ̀, Olúwa, ta ni ìbá dúró? Nítorí ìdáríjì wà lọ́dọ̀ rẹ, kí a lè máa bẹ̀rù rẹ. Kí Olúwa ó bùkún ọ̀rọ̀ rẹ̀ fún ìgbàlà ẹ̀mí wa. Àmín. Bàbá àti màmá, ẹ̀gbọ́n àtàbúrò tẹ́ ń gbọ́ mi nílé, ẹ̀ṣẹ̀ lóró, ikú lóró ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ máa ń pín ni níyà pẹ̀lú ẹlẹ́dàá ẹni ni. Ẹ̀ṣẹ̀ máa ń ré ní bọ́ni láti ibi gíga sílẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Ẹ̀ṣẹ̀ ìmọ̀ dáàrin ènìyàn àtẹlẹ́dàá rẹ̀ rú ni. Ẹ̀ṣẹ̀ ńlórí onísáàmù tá à ń kẹ́kọ̀ọ́ nínú ìwé rẹ̀ yìí. Onísáàmù tá à ń kẹ́kọ̀ọ́ nínú ìwé rẹ̀ tó kọ ìwé Sáàmù orin Dáfídì orin 140 tá a ti ń kẹ́kọ̀ọ́ yìí. Ẹ̀ṣẹ̀ lórí lulẹ̀ láti ipò gíga. Nígbà tẹ́ṣẹ̀ rẹ̀ wá ré lulẹ̀, ojú ẹ̀ wálẹ̀. Nígbà tójú ẹ̀ wálẹ̀, ó wá bẹ Olúwa. Ó bẹ Olúwa. Ìyẹn wo ẹsẹ̀ ìkíní yẹn. Ó ní, láti inú ibú wá lèmi ké pè ọ́ Olúwa. Ibú kíni?
ó ti wà lókè téńté tẹ́lẹ̀ ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ti gbé lulẹ̀, ó ti wọnú bú lọ, ó ti dẹni ilẹ̀. Ṣùgbọ́n láti inú ilẹ̀, láti inú àìjẹ́ nǹkan kan, ipò ìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ tó wà nì, ó ké pe Olúwa, ó sì bẹ Olúwa pé kí Olúwa kó gbọ́ òun. Ó bẹ Olúwa kó Olúwa gbóhùn ẹ̀bẹ̀ òun. Ní ẹsẹ̀ ìkejì ó ní, Olúwa gbóhùn mi, jẹ́ kí etí rẹ tẹ́tí kó tẹ́ sílẹ̀ sí ohùn ẹ̀bẹ̀ mi. Olúwa gbóhùn mi, ìyẹn mú mi rántí orin kan nínú orin wa tá a máa ń kọ. Olùgbàlà gbóhùn mi, gbóhùn mi, gbóhùn mi, mo wá sọ́dọ̀ rẹ, gbà mí níbi àgbélébù. Olúwa jọ̀ọ́ gbà mí, kí o bí ọ nínú mọ́, alábùkún gbà mí níbi àgbélébù. Onísáàmù yìí tọ̀ Olúwa wá, ó ní, Olúwa jọ̀ọ́ gbóhùn mi. Nínú ẹsẹ̀ ìkejì, jẹ́ kí etí rẹ tẹ́ sílẹ̀ sí ohùn ẹ̀bẹ̀ mi. Kí ló jẹ́ ó máa bẹ Olúwa láti inú bú? Kí ló jẹ́ ó máa bẹ Olúwa kó tẹ́tí sí ẹ̀bẹ̀ òun? Ó ń bẹ Olúwa kó tẹ́tí sí ẹ̀bẹ̀ òun nítorí pé ó mọ̀ pé aláàánú lolúwa. Olúwa kì í ka ẹ̀ṣẹ̀ wa, kì í sàmì ẹ̀ṣẹ̀ wa. Èyí tó ṣe lánàá ni, èyí tó ṣe ń jẹta ni, kọ́ máa tó jọ bí ìgbéyàn tó fáìlì. Ìdí nìyẹn nínú ẹsẹ̀ ìkẹta tó fi ní, Olúwa ìbá ṣe pé wàá máa sàmì ẹ̀ṣẹ̀ ní, ta ni ìbá dúró? Olúwa ìbá ṣe pé wọ́n ń to ẹ̀ṣẹ̀ bí ìgbéyàn tó fáìlì ni, kò séèyàn tí ìbá dúró. Torí pé gbogbo wa pátá, gbogbo ènìyàn pátá ló ti ṣẹ̀, gbogbo wa lẹ́lẹ́ṣẹ̀. Ìyàtọ̀ kékeré tọ́kàn wá ń bẹ ni pé àwọn ẹlẹ́ṣẹ̀ kan wà tí wọ́n sì tún lúwẹ̀ẹ́ nínú ẹ̀ṣẹ̀ títí dìsinsìnyí. Àwọn ẹlẹ́ṣẹ̀ kan sì wà tó jẹ́ wípé nínú àánú wọ́n ti ronú pìwàdà, wọ́n sì ti yí padà. Àwọn ẹlẹ́ṣẹ̀ tá a ti gbàlà. Onísáàmù yìí sọ pé, Olúwa bó bá jẹ́ wípé òun sàmì ẹ̀ṣẹ̀ tí ó jẹ́ wípé ọmọ tó ẹ̀ṣẹ̀ fẹ́nìkọ̀ọ̀kan jọ bí ìgbèyàn ń to fáìlì ni, kò sẹ́ni tó bọ́, kò sẹ́ni ìbá dúró, kò sẹ́ni ó bọ́. Ṣùgbọ́n torí pé Ọlọ́run ní nǹkan kankan, kí sì ni tó ní? Ẹ jẹ́ á wo ẹsẹ̀ ìkẹrin. Nítorí ìdáríjì wà lọ́dọ̀ rẹ. Nítorí ìdáríjì wà lọ́dọ̀ rẹ, ká lè máa bẹ̀rù rẹ. Ọlọ́run ní ìdáríjì. Ọlọ́run láàánú tó fi máa ń dáríjì àwọn ènìyàn rẹ̀ kí a lè bẹ̀rù rẹ̀. Ṣé ẹ rí gbólóhùn kí a lè bẹ̀rù rẹ̀? A nílò láti ṣàlàyé díẹ̀ nípa rẹ̀. Kọ́mọ̀ jẹ́ pé a sì túmọ̀ ká mọ̀ rò pé bóyá nípa iṣẹ́ ọwọ́ wa àbí ìsákíjokíjo wa Ọlọ́run lè dáríjì wa. Rárá o. Iṣẹ́ ọwọ́ wa kò lè mú wa ní ìdáríjì. Iṣẹ́ ọwọ́ wa ò lè mú wa ní ìgbàlà. Torí pé ìwé mímọ́ jẹ́ ó yé wa pé gbogbo òdodo èèyàn, gbogbo ìṣeféfé ènìyàn, gbogbo ṣẹ́ńdá èèyàn níwájú Ọlọ́run bí àkísà ẹlẹ́gbin ni. Tó bá wá rí bẹ́ẹ̀, ìdáríjì jẹ́ ohun tí à ń fi fúnni lọ́fẹ̀ẹ́ nípa ìgbàgbọ́ nínú Jésù. Ìdí nìyẹn tí Paul apọ́stélì nígbà tí ń kọ lẹ́tà sáwọn ìjọ Éfésù nínú orí kejì ìwé Éfésù ẹsẹ̀ ìkẹjọ àti kẹsàn-án tó fi ní, nítorí oore ọ̀fẹ́ la fi gbà yín là nípa ìgbàgbọ́, àti èyí ni kì í ṣe tẹ̀yin tìká ara yín, ẹ̀bùn Ọlọ́run ni. Kì í ṣe nípa iṣẹ́, kẹ́nikẹ́ni ọmọ bá a ṣògo. Iṣẹ́ ọwọ́ wa ò lè fún wa ń dáríjì. Ṣẹ́ńdá wa ò lè fún wa ń dáríjì. Ìṣeféfé wa ò lè fún wa ń dáríjì. Ìgbàgbọ́ wa nínú Jésù Kristi ló ń fún wa ní ìdáríjì. Ṣùgbọ́n nǹkan kan tó kàn wá pè fún òun ni pé nígbà tá a ti dáríjì ọ́, nígbà tá a ti gbà ọ́ là, a gbà ọ́ là kó o lè sin Olúwa ní ẹ̀mí àti lótìítọ́ ni, kó o lè ṣiṣẹ́ fún Olúwa ni.
Jésù ti san ìdíyelé ẹ̀ṣẹ̀ wa, ó ti fi ara rẹ̀ rúbọ fún ẹ̀ṣẹ̀ wa, ó sì ti fi ìdáríjì àti ìgbàlà fún wa lọ́fẹ̀ẹ́ tá a bá ti gbàgbọ́. Kì í ṣiṣẹ́ ọwọ́ wa ni a fi lè gba ìgbàlà, kì í ṣe ṣẹ́ńdá wa la fi lè gba ìgbàlà. Ìgbàgbọ́ nínú Jésù Kristi nìkan ní ń fúnni ní ìdáríjì ẹ̀ṣẹ̀ àti ìgbàlà lọ́fẹ̀ẹ́. Torí ìdí èyí, nígbà tó ní Sáàmù wá ń sọ nínú ẹsẹ̀ ìkẹrin pé nítorí ìdáríjì wa lọ́dọ̀ rẹ ká lè máa bẹ̀rù rẹ, kìí ṣe pé ìbẹ̀rù wa, iṣẹ́ wa, ṣẹ́ńdá wa a lè fi bọ Ọlọ́run nú ká lè rí ìdáríjì gbà, rárá o. Ṣùgbọ́n gbà bá dáríjì wá tán tá a gbà wá là, ìgbàlà tá a ní ń pè wá pé ká ṣiṣẹ́ f'Olúwa, ká jẹ́ ohun èlò àyò ní ọwọ́ rẹ̀. Ibi tí abala àkọ́kọ́ ẹ̀kọ́ wa yìí tó ti tẹnubodò, tó ti mú mi nìyẹn. Ṣùgbọ́n ká tó lọ sábala kejì, ẹ jẹ́ ń fa kókó bíi mẹ́ta jáde tí a lè rí dìmú lábala yìí fún lílò lójoojúmọ́. Ìkíní tí ń sì tẹnumọ́ ni pé ìwọ olùgbọ́ mi, bàbá mi, ìyá mi tó ń gbọ́ mi nínú ilé, ẹ̀gbọ́n àtàbúrò mi tẹ́ ń gbọ́ mi nínú ilé, ẹ jẹ́ á sá fún ẹ̀ṣẹ̀ o. Ẹ jẹ́ á sá fún ẹ̀ṣẹ̀ o, torí ẹ̀ṣẹ̀ ní ń pín wa níyà pẹ̀lú ẹlẹ́dàá ẹni. Ẹ̀ṣẹ̀ olóró a máa pani, ikú sì ni èrè rẹ̀. Ẹ̀ṣẹ̀ a máa jáni bọ́ láti ibi gíga. Onísáàmù yìí ó jẹ́ àmọ̀nú ẹsẹ̀ àkọ́kọ́ wípé ẹ̀ṣẹ̀ lọ́jà ń bọ́ sínú bú. Sínú bú wọ́n fẹ́ wà, òkè òkè gbogbo wa máa lọ, ṣùgbọ́n bá ọ̀bà dókè tó sì dúró lókè, o gbọ́dọ̀ sá fún ẹ̀ṣẹ̀, torí pé ẹ̀ṣẹ̀ lóró, ikú sì lóró ẹ̀ṣẹ̀. Nǹkan kejì tí mo fẹ́ tẹnu mọ́nú ẹ̀kọ́ yìí ó ní pé bí Ọlọ́run wa bó ṣe kórìíra ẹ̀ṣẹ̀ tó, ó sì fẹ́ràn ẹlẹ́ṣẹ̀. Ìyẹn mú mi rántí orin kan tá a máa ń kọ wípé ó fẹ́ràn ẹlẹ́ṣẹ̀, kò fẹ́ káwa ẹlẹ́ṣẹ̀ ó kú. Ó fẹ́ràn ẹlẹ́ṣẹ̀, kò fẹ́ káwa ẹlẹ́ṣẹ̀ ó kú. Ọlọ́run bó ṣe kórìíra ẹ̀ṣẹ̀ tó, ó sì fẹ́ràn àwa ẹlẹ́ṣẹ̀, torí wípé bàbá olóore ọ̀fẹ́ ni, torí wípé bàbá aláàánú lọ́lọ́run wa. Àánú rẹ̀ ní èyí jẹ́ ó fún wa ní ń tá a lẹ́tọ̀ọ́ sí. Oore ọ̀fẹ́ rẹ̀ ní máa jẹ́ ó fún wa ní ń tí a ò lẹ́tọ̀ọ́ sí. Kí ni ń tá a lẹ́tọ̀ọ́ sí tí àánú èjẹ́ ó fún wa? Kí ni ń tá a lẹ́tọ̀ọ́ sí tí oore ọ̀fẹ́ ń jẹ́ kó fún wa? Ohun tá a lẹ́tọ̀ọ́ sí tí àánú rẹ̀ ò jẹ́ ó fún wa ò ní kú. Paul apọ́stélì sọ fún wa nínú ìwé rẹ̀ tó kọ sí àwọn ará Róòmù orí 6 ẹsẹ̀ 320 wípé ikú ni èrè ẹ̀ṣẹ̀, ikú ni ẹ̀tọ́ tí gbogbo ẹlẹ́ṣẹ̀ ní. Ṣùgbọ́n abala kejì ẹsẹ̀ yẹn, Róòmù orí 6 ẹsẹ̀ 23, abala kejì ẹsẹ̀ yẹn fi hàn wá ohun tá a lẹ́tọ̀ọ́ sí tọ́lọ́run fún wa. Abala kejì yẹn ní ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run ní iyè tí kò ní pẹ̀kun nínú Kristi Jésù Olúwa wa. Ohun tá a lẹ́tọ̀ọ́ sí, ṣùgbọ́n tí oore ọ̀fẹ́ Ọlọ́run ń fún wa, òun ni ìyè tí ò ní pẹ̀kun. Torí ìdí èyí, ìwọ olùgbọ́ mi, bóyá ìwọ náà àti ẹ̀ ti rí ọ bọ́ sínú bú, aláàánú lọ́lọ́run, olóore ọ̀fẹ́ lọ́lọ́run. Ronú kó o sì yí padà kó nú ẹ̀ṣẹ̀ rẹ̀. Bí onísáàmù, ìwọ náà ké pe Olúwa láti inú bú tó rí bọ́ sí. Ké pe bàbá, yóò sì gbọ́, yóò sì dá ọ lóhùn. Ìtàn ayé rẹ̀ ó sì yí padà, ọ̀rọ̀ rẹ̀ ó sì dayọ̀ padà. Lọ́nà kẹta, ká tó máa lọ sábàlá kejì ẹ̀kọ́ yìí ń pè mí àti yín níjà láti rí pé a mọ sàmì ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe lánàá, bẹ́ẹ̀ ló ṣe ń jẹta, bẹ́ẹ̀ ló ṣe ń jẹrin, bẹ́ẹ̀ ló ṣe lọ́dún tó lọ, bẹ́ẹ̀ ló ṣe lọ́dún 5. Ẹlòmíì ẹ̀ṣẹ̀ 20 ọdún sẹ́yìn yóò sì tún máa kà á sẹ́nìkejì rẹ̀ lọ́rùn. Bọ́lọ́run bá wá ń sàmì ẹ̀ṣẹ̀ báwọn, ẹjọ́ mọ̀ sẹ́yìn náà lè dúró. Ẹ̀kọ́ yìí ń kọ́ wa wípé ká má máa sàmì ẹ̀ṣẹ̀, ká má máa di àwọn èèyàn sínú. Báwọn ìbá bá ti ṣẹra wa, ẹ jẹ́ á dáríjìra wa. Àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá ẹ̀gbọ́n tí ẹ wí ni, wọ́n ní bọ́mọ ọ̀bá jọ ṣòkòtò yọjọ́ gídìpá. Ọmọ tí ọ̀bá jọ ṣòkòtò tí ọjọ́ kíjìpá nílẹ̀ Yorùbá, ó lóko tá a pè é, ó kọ́ wo ni ná?
ọmọ àlè ni. Tó bá jẹ́ pọ́mọ Ọlọ́run lèmi àti yín, ó yá jọ bàbá wa, ó yá jọ Ọlọ́run tí kì í sàmì ẹ̀ṣẹ̀. Torí náà látòní lọ, ẹ̀kọ́ yìí ń kọ́ èmi àti yín wípé ká má sàmì ẹ̀ṣẹ̀ mọ́. Bá a bá ti ṣẹra wa, ká bẹ̀ra wa, ká sì dáríjìra wa, kí yẹn ó sì kọjá lọ. Àwọn bàbá wa tí wọn ò mọ Bíbélì gan lẹ̀ Yorùbá, wọ́n ní wípé bá a bá parí ìjà kan ń gbò látúnjà míì. Bẹ́sẹ̀ kan ọ̀bá tán nù wa ń gbò wá làwà bọ́ ń bẹ̀. Ọlọ́run ṣàánú èmi àti yín o, ẹ jẹ́ a jọ bàbá wa o. Èyí ló mú wa lọ sí abala kejì ẹ̀kọ́ wa, èyí tá a pè ní ìyànjú láti ní ìrètí nínú Olúwa. Ìyànjú láti ní ìrètí nínú Olúwa. Èyí sì ní í ṣe pẹ̀lú ẹsẹ̀ 5 sí 8 ìwé tá a ti ń kẹ́kọ̀ọ́ yẹn. Orin Dáfídì, orin 130, ẹsẹ̀ 5 sí 8. Ṣé Bíbélì yìí sì wà lọ́wọ́ yín? Ó yá, ẹ jẹ́ àjọjọ tún jọ kà á, ẹsẹ̀ 5 sí 8. Ìwé mímọ́ ní, èmi dúró de Olúwa, ọkàn mi dúró, àti nítorí nínú ọ̀rọ̀ rẹ̀ ni èmi ń ṣe ìrètí. Ọkàn mi dúró de Olúwa ju àwọn tí ń ṣọ́nà òwúrọ̀ lọ, àní ju àwọn tí ń ṣọ́nà òwúrọ̀ lọ. Ísírẹ́lì, ìwọ ní ìrètí nínú Olúwa, nítorí pé lọ́dọ̀ Olúwa ni àánú wà, àti lọ́dọ̀ rẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ìdáǹdè wà. Òun ó sì dá Ísírẹ́lì nídè kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ gbogbo. Lọ́dọ̀ Olúwa ni ọ̀pọ̀lọpọ̀ ìdáǹdè wà. Òun ó sì dá Ísírẹ́lì nídè kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ gbogbo. Kí Olúwa bùkún ọ̀rọ̀ rẹ̀ fún ìgbàlà ẹ̀mí wa. Lẹ́yìn tí onísáàmù tí ìrètí rẹ̀ ti sọjí ní abala àkọ́kọ́ ẹ̀kọ́ wa, nítorí àánú Ọlọ́run tí kì í yẹ̀, nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run tí mú kó dáríjẹ lẹ́ṣẹ̀, bó tiẹ̀ jẹ́ pé ẹ̀ṣẹ̀ rẹ̀ ti jù sínú ibú, ìrètí rẹ̀ wá sọjí nínú Ọlọ́run. Ìgbà tí ìrètí rẹ̀ sọjí lábala àkọ́kọ́ yìí, ó ní èmi ó dúró de Olúwa. N ó dúró de Olúwa, ń sì máa retí nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wo tẹ́sẹ̀ 5 yẹn wí lẹ́ẹ̀kan sí. Ó ní èmi dúró de Olúwa, ọkàn mi dúró, àti nínú ọ̀rọ̀ rẹ̀ lèmi ń ṣe ìrètí. Kí lọ́jọ́ kan rẹ̀, kí lójú ó dúró de Olúwa? Ndójú ó dúró de Olúwa, ó ní pé Olúwa kì í sàmì ẹ̀ṣẹ̀, bá a ṣe kọ́ lábala àkọ́kọ́. Kí lójú ó dúró de Olúwa? Ndójú ó dúró de Olúwa, ó ní pé aláàánú lolúwa tí dáríjì ni, tí kì í di nínú títí láé. Torí náà onísáàmù ní, èmi ó dúró de Olúwa, ọkàn mi ó dúró, èmi ó sì retí nínú ọ̀rọ̀ rẹ̀. Mo gbàgbọ́ pé n tó sọ nú ọ̀rọ̀ rẹ̀ nínú ìwé mímọ́, Olúwa ó mú ṣẹ. Níhìn onísáàmù mọ̀ wípé a lè kó Ọlọ́run ń papá mọ́ra láti ṣe nǹkan fún wa kíákíá. Ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ òwòyí ń lòye yẹn òye. Nítorí náà àdá àwọn ṣe nìsìn bí ẹni wípé àwọn láṣẹ f'Olódùmarè. Kò sẹ́nikẹ́ni tó lè pàṣẹ f'Ọlọ́run. Mọ̀ ń bọ̀ Olúwa ń gbà míì sì lè mọ́ ìyá lógún ọdún. Ohun kan tó pè fún èmi àti yín lónísáàmù yìí ń ṣe. Ó ní èmi ó dúró de Olúwa. Pípẹ́ ó lè pẹ́, mo mọ̀ pé dídé yóò dé. A kì í kánjú tulú ọ̀rán lọ̀rọ̀ Olódùmarè. A máa fi ìgbàgbọ́ dúró de ni, àti dídi àwọn ọ̀rọ̀ rẹ̀ mú nínú ìwé mímọ́, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ṣe àlàkalẹ̀ rẹ̀ fún wa. Ó ní èmi ó dúró de Olúwa. Ńgbà wá dé ẹsẹ̀ 6, ó tiẹ̀ fi ọba lé. Ó ní èmi ó dúró de Olúwa ju àwọn tí ń ṣọ́nà òwúrọ̀ lọ. Àní ju àwọn tí ń ṣọ́nà òwúrọ̀ lọ. Àwọn wo ní ń ṣọ́nà òwúrọ̀? Àwọn tí ń ṣọ́nà òwúrọ̀ tí ń tọ́ka sínú ẹsẹ̀ 6, àwọn làwọn ọdẹ. Ní gbogbo ìlú gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ mi, tẹ́ ẹ ti ní àwọn ọdẹ alẹ́. Èmi làwọn ọdẹ alẹ́ máa ń retí kó dé kí wọ́n tó lọ lé wọn. Wọ́n retí kílẹ̀ mọ́,
wọ́n mọ̀ pé dandan lá bóru tiẹ̀ ti lè wù kó burú tó, dandan lá ilẹ̀ ọmọ tá a ṣe kí ni o, tá a lọ lé wa. Onísáàmù wọn sọ ní ẹsẹ̀ ìkẹfà pé ju àwọn ọdẹ alẹ́ lọ tí ń retí ìkílẹ̀ ọmọ, èmi náà ó dúró dolúwa torí pé mo mọ̀ pé ilẹ̀ rere ọmọ bá mi. Bó tiẹ̀ jẹ́ pé inú ibú mo wà, ẹ̀ṣẹ̀ ti ré mi bọ́, mo mọ̀ wípé ìtàn ayé mi ó yí padà, n ó dúró de Olúwa. Ó mọ̀ pé ilẹ̀ rere ọmọ bá òun. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, ìwé mímọ́ sọ fún wa nínú sáàmù yìí náà ni, ọ̀kan náà àwọn sáàmù yìí náà ni wípé bí ẹkún bá pẹ́ títí dalẹ́ kan, kí ni ń bọ̀ lóòrọ̀? Ayọ̀. So onísáàmù yìí ó wá ń sọ wípé ju àwọn tí ń ṣọ́nà òwúrọ̀ lọ pé ilẹ̀ fẹ́ mọ́ná tá a mọ̀ lọlé, àwọn ọdẹ tí ń ṣọ́nà pé ilẹ̀ fẹ́ mọ́ tá a mọ̀ lọlé, jù wọ́n lọ, èmi ó dúró dolúwa. Èmi ó dúró dolúwa torí pé mo mọ̀ wípé bọ́jọ́ òní bá tilẹ̀ korò, ọjọ́ ọ̀la mi á dára. Nǹkan yìí dá mi lójú, bẹ́ẹ̀ sì ni ó yé mi yékéyéké. Bọ́jọ́ òní bá tilẹ̀ korò, ọjọ́ ọ̀la mi á dára. Bẹ́kún tiẹ̀ pẹ́ fún mi dalẹ́ kan, mo mọ̀ pé ayọ̀ mi ó dé lóòrọ̀. Nítorí sáàmù yìí ń sọnù. Ọkàn mi ó dúró dolúwa ju àwọn tí ń ṣọ́nà òwúrọ̀ lọ. Ó sọ lẹ́ẹ̀mejì nínú ẹsẹ̀ ìkẹfà láti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìgbàgbọ́ mi dúró nínú Ọlọ́run kò sì ní yẹ̀. Láti fi hàn pé ó ní ìdánilójú wípé ojúmọ́ ire yóò mọ́ bá òun. Ó ní ìdánilójú pé ojúmọ́ ire yóò mọ́ bá òun. Ọ̀rọ̀ èèyàn á máa yẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run kì í yẹ̀. Torí náà nínú ẹsẹ̀ yẹn ó ní èmi ó máa ṣe ìrètí nínú ọ̀rọ̀ rẹ̀, àti nínú ọ̀rọ̀ rẹ̀, nínú ẹsẹ̀ ìkarùn-ún abala kejì ẹsẹ̀ ìkarùn-ún, àti nínú ọ̀rọ̀ rẹ̀ lèmi ó máa ṣe ìrètí. Àti nínú ọ̀rọ̀ Ọlọ́run bẹ̀ yẹn sì ń tọ́ka sí Bíbélì mímọ́. Àti nínú tí ìwé mímọ́ sọ, tọ́lọ́run sọ nínú ìwé mímọ́, èmi ń ṣe ìrètí, mo gba ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé mímọ́ gbọ́. Ẹnìkan wá sọ pé irú àwọn ọ̀rọ̀ Ọlọ́run wo ló gbàgbọ́ nínú ìwé mímọ́? Mo kàn lè tọ́ka sí méjì fún wa kí òye rẹ̀ lè jọ yé wa papọ̀. Tẹ́ ẹ bá wo, ẹ má gbàgbé pé ọkùnrin yìí ẹ̀ṣẹ̀ rẹ̀ ló ti ré bọ́. Tẹ́ ẹ bá wá wo ìwé Àìsáyà, ẹ rí i pé ìrètí wà fún aláìnírètí ẹlẹ́ṣẹ̀ tó ti jábọ́. Nínú Àìsáyà orí kìíní ẹsẹ̀ ìkejìdínlógún, Àìsáyà orí kìíní ẹsẹ̀ ìkejìdínlógún, ìwé mímọ́ ní Olúwa wí pé wá nísinsìnyí kájọ ṣàsọyé pọ̀, ẹlẹ́ṣẹ̀ ní bá wíhùn. Bí ẹ̀ṣẹ̀ yín bá rí bí òdòdó, wọn ó sì funfun bí òjò dídì. Bí wọ́n bá sì pọ́n bí àlárì, wọn ó dàbí irun àgùntàn. Èyí ń fún ẹlẹ́ṣẹ̀ nírètí láti inú ọ̀rọ̀ Ọlọ́run pé ntọ́rọ̀ Ọlọ́run wí ní pé bẹ́ṣẹ̀ mi bá tiẹ̀ pọ́n kókókó, yóò funfun padà, ayé mi sì máa dáa. Kì í ṣe báyìí ní mọ̀ bá lọ, tọrọ ọ̀rọ̀ Ọlọ́run sọ báyìí. Ẹjá tó wẹsẹ̀ Bíbélì kan sí tó tún fún ẹlẹ́ṣẹ̀ nírètí pé ẹlẹ́ṣẹ̀ tá a ti jábọ́ nírètí pé ààyè àtúnṣe sì tún wà nínú ayé rẹ̀. Ìwé Jeremáyà orí ìkọkàndínlọ́gbọ̀n 29 ẹsẹ̀ ìkọkànlá àti ìkẹtàlá títí dé ìkẹtàlá rẹ̀. Jeremáyà orí ẹyọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkọkànlá sí ìkẹtàlá rẹ̀. Ẹ gbọ́ bó ti wí ni, ó ní nítorí èmi mọ èrò tí mo rò sí yín, àwọn ẹlẹ́ṣẹ̀ lọ́lọ́run bá wí bẹ́ẹ̀ ni Olúwa wí, àní èrò àlàáfíà kì í ṣe fún ibi, láti fún yín ní ìgbà ìkẹyìn àti ìrètí. Ẹ̀yin ó sì ké pè mí, ẹ ó sì lọ, ẹ ó sì gbàdúrà sí mi, èmi ó sì tẹ́ etí sí yín. Ẹ̀yin ó ṣàfẹ́rí mi, ẹ ó rí mi, nítorí ẹ fi gbogbo ọkàn yín wá mi. Àwọn ọ̀rọ̀ Ọlọ́run bí èyí òun ni onísáàmù gbẹ́kẹ̀ rẹ̀ lé tó fi ní n ó dúó tójúmọ́ ire ó fi mọ́ mi, ju bí àwọn ọdẹ ṣe máa dúó kójúmọ́ mọ́ kí wọ́n tó lọ lé wọn lọ. Ìgbẹ́kẹ̀lé yìí nínú ọ̀rọ̀ Ọlọ́run ló mú kí ìrètí rẹ̀ ó sọjí. Ìgbẹ́kẹ̀lé yìí nínú ọ̀rọ̀ Ọlọ́run òun náà ló wá mú kóun náà kó wá
fi ìpè síta fún àwọn ènìyàn rẹ̀, àwọn ọmọ Ísírẹ́lì ẹlẹgbẹ́ rẹ̀ wípé ẹ̀yin náà ẹ wá o, ẹ wá nírètí nínú Ọlọ́run torí pé ọ̀rọ̀ rẹ̀ kì í yẹ̀. Èyí ló fi hàn wá nínú ẹsẹ̀ ìkeje nígbà tó ní Ísírẹ́lì ìwọ ní ìrètí ní ti Olúwa nítorí pé lọ́dọ̀ Olúwa làánú wà àti lọ́dọ̀ rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìdáǹdè wà. Ìwọ Ísírẹ́lì nírètí nínú Olúwa bẹ́mi náà ṣe ní. Ẹlẹ́ṣẹ̀ ni mí tí ó ti wà nùbú, ṣùgbọ́n nùbú mò ń ké pe Olúwa, mo mọ̀ pọ́rọ̀ Olúwa èyí yẹ̀, mo sì mọ̀ pé Olúwa wa ó ní ìfẹ́ tí kì í yí padà, ọ̀rọ̀ rẹ̀ kì í sì yí padà pẹ̀lú, kì í sì sàmì ẹ̀ṣẹ̀ báwọn èèyàn ti ń ṣe. Ìpè tó fi síta fáwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n wá ní ìrètí nínú Olúwa yìí, ìpè yẹn gbára lé nǹkan méjì nípa Ọlọ́run. Nǹkan àkọ́kọ́ tó gbára lé lábala kejì ẹsẹ̀ ìkeje yẹn ni pé ó gbára lé àánú Ọlọ́run. Lọ́dọ̀ Olúwa ni àánú wà. Mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo ní àánú Ọlọ́run ni kì í jẹ́ kọ́lọ́run ó fún wa ní n tá a lẹ́tọ̀ọ́ sí tí í ṣe kú. Àánú Ọlọ́run ó ní kì í jẹ́ kọ́lọ́run ó fún wa ní n tá a lẹ́tọ̀ọ́ sí tí í ṣe kú, ìyẹn ẹlẹ́ṣẹ̀. Oore ọ̀fẹ́ rẹ̀ ní sì máa ń mú kó fún wa ní n tá a lẹ́tọ̀ọ́ sí tí í ṣe ìyà nípẹ̀kun. Oore ọ̀fẹ́ rẹ̀ ní mú kó dá wa ń dè. Ìdí nìyí tó ní Sáàmù fi sọ nǹkan kejì tí ìpè rẹ̀ sí àwọn ọmọ Ísírẹ́lì tó gbára lé láti ní ìrètí ní Olúwa, ìyẹn ni pé lọ́dọ̀ Ọlọ́run ni ọ̀pọ̀lọpọ̀ ìdáǹdè wà. Mo sọ fún wa níbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí pé nínú ẹsẹ̀ ìkeje yìí la ti mú orí ọ̀rọ̀ wa jáde, torí pé Ọlọ́run ni Olúwa ni ń dá wa ń dè. Lọ́dọ̀ Olúwa ni ọ̀pọ̀lọpọ̀ ìdáǹdè wà. Òun lolùràpadà wa, òun ní rà wá padà kúrò lóko ẹrú ẹ̀ṣẹ̀ wa. Ṣé ẹ sì rí ọ̀rọ̀ tá a túmọ̀ sí ìdáǹdè tàbí ìràpadà yẹn? Ọ̀rọ̀ tá a túmọ̀ sí ìdáǹdè tàbí ìràpadà yẹn, ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ wípé ó máa ń jẹ jáde ní ọjà oko ẹrú láyé ìjọ́hun nígbà tá à ń fira wa ṣẹrú. Tí wọ́n bá mú ẹrú lọ ọjà, ẹni ó fẹ́ tà yóò dáyé lé. Ẹnìkan sì lè débẹ̀ kó san owó tí wọ́n dá lé kó sì tú ẹrú ńlẹ̀ kó máa lọ, kó dáǹdè kẹ́ máa lọ, kó má jẹ̀rú mọ́ láyé rẹ̀. Inú gbólóhùn yẹn ni ìdáǹdè ti jáde. Irú ẹrú tá a bá ti sanwó rẹ̀, tẹ́nìkan sanwó rẹ̀ tó lọ, ẹrú ń ti gba ìdáǹdè, ó ti gba ìràpadà, kò sí lóko ẹrú mọ́, kò jẹ́rú mọ́, ó ti dòmìnira. Eléyìí ni Jésù ṣe ikú la lẹ́tọ̀ọ́ sí, ṣùgbọ́n ikú tá a lẹ́tọ̀ọ́ sí gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, Jésù ti gba ikú wa kú. Nígbà tó sì ti gba ikú wa kú, gbogbo wa ti di òmìnira kúrò lóko ẹrú ẹ̀ṣẹ̀. Torí ìdí èyí, a rí i wípé èmi àti yín ráàánú gbà torí pé a ní olùdáǹdè kan, èyí tí í ṣe Jésù Kristi, èyí tó dá wa ń dè kúrò ní oko ẹrú ẹ̀ṣẹ̀, kúrò lọ́wọ́ ìdálẹ́bi ẹ̀ṣẹ̀, kúrò lọ́wọ́ ìyà ẹ̀ṣẹ̀, kúrò lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. Yóò sì dá wa ń dè gan pàápàá kúrò ní ibùdó ẹ̀ṣẹ̀. Tọ́ráyé tá a wà yìí ibùdó ẹ̀ṣẹ̀ ni. Ṣùgbọ́n ó ti ṣèlérí pé èmi ń lọ pèsè ibì kan fún yín tí ò ní jẹ́ ibùdó ẹ̀ṣẹ̀. N ó sì tún padà wá mú yín lọ sọ́dọ̀ èmi tìkára mi, pé níbi tí mo gbé wà kẹ́yìn náà lè wà ń bẹ̀ pẹ̀lú. Nínú ìwé ìhìnrere Jọ́ọ̀nù ló ti ṣèlérí yẹn, orí 11 ẹsẹ̀ 1 sí 3 rẹ̀. Ìyún ló wá mú wa dé ẹsẹ̀ tó gbẹ̀yìn ẹ̀kọ́ yìí, èyí tí onísáàmù yìí tó ń pe àwọn ọmọ Ísírẹ́lì wípé ẹ máa bọ̀ lọ́dọ̀ Olúwa, ẹ ní ìrètí nínú Olúwa, torí pé yóò dá wa ń dè, yóò tú wa lẹ̀ kúrò lóko ẹrú bí ẹrú ẹ̀ṣẹ̀. Bí àwọn èèyàn ṣe lè dá ẹrú lẹ̀ lóko ẹrú ẹ̀ṣẹ̀, ẹsẹ̀ 9 ó ní òun ó sì dá Ísírẹ́lì nídè kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ gbogbo. Òun ó dá ẹlẹ́ṣẹ̀ nídè kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ gbogbo. Ibi tí orí ọ̀rọ̀ wa tó ti jáde nu, Ọlọ́run ń dáni nídè, ó ń dá wa nídè kúrò nínú ẹ̀ṣẹ̀ wa gbogbo. Èésì yìí ṣe tọ́lọ́run fi ń dá wa nídè kúrò nínú ẹ̀ṣẹ̀ wa gbogbo. Ó ń ṣe bẹ́ẹ̀ torí pé ìfẹ́ rẹ̀ kì í yẹ̀, aláàánú ni. Ó ń ṣe bẹ́ẹ̀ nítorí wípé olùdáǹdè ni. Abalájọ tó rí orin kan fi wípé èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè, ó ń bẹ láàyè,
ó ń bẹ láàyè, èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè, ó ń bẹ láàyè síbẹ̀. Ẹni tí ń pa mí mọ́ kí tó gbé, ẹni tí kì í sùn rárá nígbà tílé bá ń gbóná, tógun ọ̀tá dìde, èmi mọ̀ pé òun ò gbà mí. Olùdáǹdè ni ẹni tí ọ̀pọ̀lọpọ̀ ìdáǹdè wà lọ́dọ̀ rẹ̀. Ìdí nìyí tí onísáàmù fi ń pe àwọn ọmọ Ísírẹ́lì ẹlẹgbẹ́ rẹ̀ wípé ẹ wá, ẹ fìrètí yín sínú Olúwa. Níbi tí abala kejì ẹ̀kọ́ wa náà ti fi ẹnu bodò tó náà ti mú mi nìyẹn. Ṣùgbọ́n ká tó mọ̀ lọ lọ́sẹ̀ yìí, ẹ jẹ́ kí n ṣàtẹnumọ́ kókó méjì sí nínú abala kejì yìí. Ẹ̀kọ́ tá a lè dìmú tí a sì fi sínú ìṣe ní ìyókù ayé wa nínú ẹsẹ̀ Bíbélì tá a ti ń kẹ́kọ̀ọ́ yìí. Ìkíní tí mo sì fẹ́ tẹnumọ́ òun náà ni wípé a rí i wípé onísáàmù yìí bó tiẹ̀ jẹ́ pé ẹ̀ṣẹ̀ rẹ̀ ti jábọ́ látòkè sínú bú, ó ní ìrètí nínú Olúwa. Láti inú ìrètí tó nínú Olúwa ó sì tún ru àwọn èèyàn rẹ̀, àwọn ará rẹ̀ sókè káwọn náà ní ìrètí nínú Olúwa. Èmi ò mọ̀ pò tẹ́yin olùgbọ́ mi wà o, mi ò mọ̀ tẹ́ ńlá kọjá o, mi mọ̀ pé níjà tí ń lọ lọ́wọ́lọ́wọ́ láyìíká yín o, lórílẹ̀‐èdè yín o, nílùú tẹ́ ń gbé o, nínú ìdílé yín o, lẹ́nu iṣẹ́ yín o. Ṣùgbọ́n mo mú ìròyìn ayọ̀ yìí wá fún yín wípé bí ẹ̀yin náà ipò yòówù tẹ́ ẹ lè wà, bó tilẹ̀ wò ó burú tó, ẹ̀yin náà ní ìrètí nínú Olúwa. Tẹ́ ẹ bá ní ìrètí nínú Olúwa, bẹ́kún yín bá tiẹ̀ pẹ́ dalẹ́ kan, ayọ̀ ó dé lóòrọ̀. Ẹ má sọ̀rètí nù rárá. Gbogbo ẹ̀kọ́ wa tá a sì ti ń kọ́ láti bẹ̀rẹ̀ oṣù yìí wá tó ń tọ́ka sí nìyẹn, ká má sọ̀rètí nínú Olúwa. Má fi ìrètí rẹ sínú èèyàn, torí gbẹ́kẹ̀lé èèyàn asán ni. Má fi gbẹ́kẹ̀lé rẹ sínú alágbára ayé, torí agbára ayé kò lè ṣẹ́gun agbára Ọlọ́run. Ṣùgbọ́n fi ìgbẹ́kẹ̀lé rẹ sínú Ọlọ́run nìkan ṣoṣo. Fi ìrètí rẹ sínú Ọlọ́run nìkan ṣoṣo. Bẹ́kún rẹ ti ẹ̀pẹ́ dalẹ́ kan, mo mú dá ọ lójú nínú ẹ̀kọ́ yìí wípé ayọ̀ ó dé fún ọ lóòrọ̀. Onísáàmù yìí ẹ̀ṣẹ̀ rẹ̀ ti ré bọ́ láti inú bú ló ti ké polúwa, kò sọ̀rètí nù, toró sì mọ̀ pé bọ́jọ́ òní bá tiẹ̀ korò, ọjọ́ ọ̀la yóò sì dára. Lọ́nà kejì, mo fẹ́ tẹnumọ́ nínú abala kejì ẹ̀kọ́ wa yìí wípé ìfẹ́ Ọlọ́run ìfẹ́ tí kì í yẹ̀ ni. Ìfẹ́ Ọlọ́run ìfẹ́ tí ò lódiwọ̀n ni. Ìfẹ́ Ọlọ́run ìfẹ́ tó jẹ́ wípé ó kárí ayé ni. Ìfẹ́ Ọlọ́run ìfẹ́ tí ń dáni nídè ni, ìfẹ́ tí ń ra ní padà ni. Ó ga, kò sí ẹnikẹ́ni tí ìfẹ́ yẹn ò bò. Ó jìn, kò sí ẹnikẹ́ni tí ìfẹ́ yẹn ò ká mọ́ra. Ìdí nìyí tí mo fi ń pè wá gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi wípé ẹ jẹ́ á gba ìfẹ́ Ọlọ́run fún ìràpadà ayé wa. Ẹ jẹ́ á gba ìfẹ́ Ọlọ́run fún ìràpadà ayé wa. Àánú, oore ọ̀fẹ́ tá ń rí gbà nú Ọlọ́run yìí, ẹ jẹ́ á gbà á, ká má jẹ́ ó bọ́ mọ́ wa lọ́wọ́. Torí wípé bí Ọlọ́run ṣe jẹ́ aláàánú tó fẹ́ràn ẹlẹ́ṣẹ̀ tó, bẹ́ẹ̀ náà ló kórìíra ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n bí ẹlẹ́ṣẹ̀ bá ronúpìwàdà tòótọ́ tó sì tọ̀ Ọlọ́run wá, yóò ra àánú gbà á. Ìtàn ayé rẹ̀ ó sì yí padà, yóò sì di rere. Yàtọ̀ fún èyí, ẹ̀kọ́ yìí tó ń fi ń kọ́ wa wípé bọ́lọ́run bá wá fẹ́ àwa èèyàn tó báyìí, tá a sì pera wa lọ́mọ Ọlọ́run, ó yẹ káwa náà fẹ́ràn ara wa pẹ̀lú. Eléyìí ni ó mú kí òǹkọ̀wé Jọ́ọ̀nù kínní orí 4 ẹsẹ̀ 11 sọ fún wa pé olùfẹ́, bólúwa bá fẹ́ wa tó báyìí, ó yẹ káwa náà fẹ́ràn ara wa pẹ̀lú. Bí ìfẹ́ Ọlọ́run kì í bá yẹ̀, bí ìfẹ́ Ọlọ́run ò bá lódiwọ̀n, tí ìfẹ́ Ọlọ́run bá kárí ayé, tí ìfẹ́ Ọlọ́run bá ń ra ní padà, tí ń dáni nídè, ẹ jẹ́ káwa náà fẹ́ràn ara wa. Ẹ má jẹ́ kí ìfẹ́ máa yẹ̀ láàrin lọ́kọláya. Ẹ má jẹ́ kí ìfẹ́ yẹ̀ nínú ìdílé. Ẹ má jẹ́ kí ìfẹ́ yẹ̀ nínú ìjọ. Ẹ má jẹ́ kí ìfẹ́ yẹ̀ láwùjọ. Ẹni ó bí ni là á jọ. Ẹ jẹ́ á jọ Ọlọ́run lájọ tán.
oore ọ̀fẹ́ tá a sì fi ṣe bẹ́ẹ̀ Ọlọ́run ó fi fún wa. Níbi tí ẹ̀kọ́ wa ti ọ̀sẹ̀ yìí tó ti tẹnubodò tó ti mọmi nìyẹn. Mo fà yín lé àwọn olùkọ́ wa lọ́wọ́ tí wọ́n ó darí wa láti kẹ́kọ̀ọ́ yìí ní ọjọ́ Olúwa tí ń bọ̀. Ìgbàgbọ́ mi ni wípé ìgbà tí wọ́n bá ń kọ́ wa lẹ́kọ̀ọ́ yìí lọ́jọ́ Olúwa tí ń bọ̀, Olúwa ó fún wa ní ìmísí àti ìṣípayá ọ̀tun nínú ọ̀rọ̀ rẹ̀ láti tún rí ìjìnlẹ̀ ju èyí tá a tiẹ̀ ti kíyèsí wọ̀nyí lọ. Yóò sì fún wa ní àyà tí gbọ́ tí sì í ṣe. Torí pé ìwé mímọ́ jẹ́ ó yé wa wípé àwọn tí ń ṣe ọ̀rọ̀ náà, olùṣe ọ̀rọ̀ náà là á dá láre. Títí ọ̀sẹ̀ tí ń bọ̀, tá ò tún máa pàdé. Ire o, ire bàǹbà.